Broda solo. Broda solo. Sórí, ìwọ ló jẹ́ kí n mọ̀ ìpé obìnrin tó dáa ṣì wà. Bẹ́ẹ̀ ni, sórí gbogbo àwọn obìnrin tá jọ ń gbénú lé, orí wọn kò pè rárá àdánù máa ń ṣe, ojoojúmọ́ la máa ń jà. Nǹkan táwọn Yorùbá fi sọ wípé tá a bá ní ká dijú kẹ́ni burúkú kọjá kẹ́ni rere ó fi kọjá àní mọ̀. Alábọ́dọ̀ tó fi sọ wípé tí èèyàn bá pọ̀ ọmọ wọ́n mọ̀ ó máa lù kó pa. Dára jẹ́ kí n kọrin fún ọmọ dáadáa nìyẹn. Bí mi dára bàbá mi mọ́, ara rere ni kò fi mí dá, ara tí yóò pa ọ̀tá lẹ́kùn lérí. Bí mi dára bàbá mi. Torí ara àwọn èèyàn burúkú yìí àjọ ń gbélé náà pọ̀ ìdí kí n já sọ fún Abẹ́fẹ́, kí lè dá ṣọ́ọ̀bù? Kí ló kọ tiẹ̀ bẹ́ẹ̀ sọ́bọ́yọ̀ kí máa bá tiẹ̀ lọ. Ìbọ̀lẹ̀ ti rán mọ́. Sọ́mẹ̀ sọ́nù ni sọ́mẹ̀ sọ́nù. Ẹ tí kìíní jàre. Ó ní ẹni kò pé. Ṣé kò tẹ̀ tẹ̀ ń bò lélẹ̀? Ọpọlọ tiẹ̀ náà ti lè sọ̀rọ̀. Èmi náà ti rí bẹ́ẹ̀. Ìgbà tó ti dúdú ní irun tó ti dúdú lójú. Ọpọlọ rẹ̀ ò ṣe ní dúdú. Ẹ̀rí kí ni gan náà? Kí ni náà? Ẹ̀rí ó gbẹ níwájú ó gbẹ lẹ́yìn ó dàbẹ́ èpo igi. Ẹ̀rí náà ó ga o. Etí ẹ̀ náà ló ṣe bí etí labalábá yìí. Kí ni ìṣòro ẹ̀? Kí ni ìṣòro ẹ̀? Kí ni ẹgbẹ́ nu tí sáwọn mi ò tí dọ̀dọ̀ yìí? Àtọ̀ ní sọ̀rọ̀ àtàrọ̀dọ̀ onírú tí yín dá sí. Òpòlù tiẹ̀ náà sì lè sọ̀rọ̀. Wọ́n daṣọ dúró aṣọ yìí wọ́n dà bọ̀ lórí. Ó sì lè sọ̀rọ̀ ó yàtọ̀ daṣọ yìí bọ̀ lórí. Ó rí bóòlù tọ̀. Sẹ́rí ló máa ń gbọ́mọ wálé. Ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń túlé. Ẹ máa ń tọ̀lé. Ẹ má lọ. Ẹ padà wọ́n ti wà yìí. Ó ní kó jẹ́ mọ́ ọ lọ. Ní kí ni ṣé mo parọ́ mọ́ yín ni? Ṣé mo parọ́ mọ́ yín ni? Kí ni?